Èmi ọmọ yín náà ni o. Ajé olókun. No. Let me be serious. Okay. Ajé olókun. Let me ilé kò yí báyìí. Oyi biribiri oyi kan mi o. Mo ṣe ń wọlé ni. Òtútù mú mi wọlé ni. Òtútù o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ jẹun wọlé. Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time. Ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé olókun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè. Mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn. Kí leléyìí? Mo ń bọ̀, ẹ má bínú. Ẹ má bínú. Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé olókun. Ẹ jọ̀ọ́, ọmọkùnrin kan ló fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Question yẹn ọmọ kékeré yẹn in fact nígbà tó tiẹ̀ béèrè question yẹn mo kàn tiẹ̀ máa rò pé ó tọ́ mà lọ́mọdé yìí sọ. Lóòótọ́ lè jọ ọmọ kékeré. Ọlọ́run máa ń gbé ọgbọ́n sórí ọmọ kékeré mi gbà mí o. Ó tọ́ ọ̀rọ̀ lọ́mọdé yìí sọ. Mo ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi pé ó tọ́ mà ní ẹjọ́ tó lọ ẹni tó bá mọ̀ kó bá mi fi sí comment section ẹjọ́ torí Ọlọ́run. Ọmọkùnrin yẹn sọ pé ó ní what was Nigeria called before being named Nigeria? Bẹ́ẹ̀ ni èmi ni ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Bóyá a lè rẹni tó lè bá mi tó lè mọ ohun tí wọ́n pe Nigeria. Ẹ jẹ́ n fi wọ̀nyí. I wonder in the 19th century when in the 19th century when Flora Shaw, the British journalist, named Nigeria. Which year was that? It was 1897. Yeah, exactly. In 1897, that's when Flora Shaw named Nigeria. So I wonder what was the name of Nigeria before being named Nigeria. I also wonder. So we ask our brothers from Nigeria. Yeah, we shall ask our brothers from Nigeria. Thank you. You're welcome. ó ní kó lóun fẹ́ bí ẹ̀yin brother òun láti Nigeria wípé kí ni what was Nigeria called before being named Nigeria? Ẹ jọ̀ọ́, orúkọ wo là ń jẹ́ tẹ́lẹ̀? Àbí ó ṣàwọn orúkọ tá à ń jẹ́ tẹ́lẹ̀? Ibi tẹ́ máa fi mọ̀ wípé Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Bí a kò bá mọ bí àrùn rè ṣe bó yẹ ká padà sílé. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ká tètè gbómi làkàná. Iléyá o, ọmọ Yorùbá Iléyá. Yorùbá ni wá. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ní 1914 ló fàrékèrèkè amalgamate wa. Yorùbá ni wá ń ṣe Nàìjíríà torí selfish interest wọn làwọn British America gbogbo wọn lọ́ṣàṣe gbéṣẹ́ àbòsí lọ́ṣẹ̀ wá so wá pọ̀ tọkàn gbogbo ìlú kéléje ọkọ̀ dà wọ́n pọ̀ ní ọ̀dà lórúpọ̀ mọ́ ṣàpà lọ́ fi da Fúlàní papọ̀ mọ́ wa tó fi sọ wá ní Nàìjíríà ó gbẹ̀yìn tẹ̀ ń pé wọ́n Nàìjíríà ọmọ yìí bí yín léèrè wẹ̀yìn gangan ní kẹ́ dáhùn ó ní kí ni ẹ̀yin tẹ́ fẹ́ kú sínú wọn Nàìjíríà tẹ́ ní Nàìjíríà ṣe máa da ó ní kí ni náà ń pe Nàìjíríà kó tó di pọ́n so wá pọ̀ Yorùbá ni wá Yorùbá ni ràn wọ́n ní Yorùbá náà ló sọ pé tápá ò bá ṣe ṣan àáká sórí ni àti expire Nàìjíríà ti expire tí Yorùbá dẹ̀ ti ń jẹ nǹkan tó expire inú kó máa dànù rú ọ kó máa yàgbẹ́ kó máa ṣunú kí gbogbo ẹ̀ máa ṣe gbogbo gbogbo àìsàn àrùn oríṣiríṣi ayé yìí ló máa ṣe torí nǹkan tó ń jẹ ó ti expire. So Nàìjíríà ti expire torí ẹ̀ náà ni gbogbo èyí tá à ń rí yìí àti súra wa kò sí unity mọ́ inú wa ò dùn síra wa. Àwọn bàbá yìí dẹ́mọ̀ àwọn bàbá jẹgúdú jẹráyà àwọn bàbá bámú ni mo yóò àwọn politician wa àwọn religious leader wa àwọn ọba àwọn leaders and elders àwọn olóògbé wọn mọ̀ bọ̀ torí pé wọ́n ń jẹ́ ń bẹ̀ àwa fúnra la máa gbára wa sílẹ̀ ẹnu ẹni lèèyàn fi ń kọ méje kẹjẹ ká máa lọ ẹ̀yin wọn Nàìjíríà ẹ jẹ́ ká máa lọ.
mo tiẹ̀ tún wá ní fídíò kan lọ́wọ́ tí gẹ́ẹ̀ kan sọ pé màá fi fídíò yẹn wọ́n sọ pé àwọn òyìnbó ra nàìjíríà ni ó ní àwọn òyìnbó ra nàìjíríà ni ó nítorí selfish interest wọn ó náà ra nàìjíríà ni bẹ́ẹ̀ ni ó ní báwo lè sọ ó ní yorùbá dẹ̀ ni ó ní wọ́n ra nàìjíríà ní ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀ ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ ni yorùbá dẹ̀ ní tá a bá dájọ́ ó ní wọ́n ra nàìjíríà ní bẹ́ẹ̀ ni kọ́ tí yorùbá dẹ̀ rà ó ní ok yorùbá ní tá a bá dájọ́ ọjọ́ á pé tá a bá dóṣù oṣù àkó ọjọ́ tá a dá ó ti pé bẹ́ẹ̀ nítorí ọjọ́ tí wọ́n dà wá pọ̀ ní 1914 pẹ̀lú bó ṣe rà wá tán ra nàìjíríà nígbà tó ra nàìjíríà tán dà wá pọ̀ ní 1914 wọ́n ní tó bá di 2014 wọ́n sọ pé a lè lọ bẹ́ẹ̀ ni ọjọ́ dẹ̀ ti pé ọjọ́ ti pé ká máa lọ a ti súra wa bẹ́ẹ̀ ni a ti súra wa tí rùn síra wọn àwọn politician wa wọn ò fẹ́ ká lọ torí fẹ́jẹ titi wọn torí àti jẹ tiwọn ìlú tí ò sífẹ̀ẹ́ láàrin wa kò sífẹ̀ẹ́ kò sí unity àrùn síra wa ok àrùn síra wa ọlọ́run wọ́n ní ẹ jẹ́ kí n fi wọ̀nyí ẹ jẹ́ kí n gẹ̀yìn ok. Bought. Literally, Nigeria was bought. Nigeria was bought. Literally bought. Okay. So I know that's a jaw dropper because I didn't know this until I did a bit of digging. Yes. Before Nigeria became a country, it was actually bought. All right. In 1899, the British government paid the Royal Niger Company what would be an equivalent of 120 million pounds today to buy Nigeria. Yeah. Not for land, but for the right to rule over people who never agreed to be there in the first place. I didn't know this. Because I think we really do very little digging in terms of the nitty-gritties of how countries, you know, sort of pull away from colonial rule and become independent. It just becomes a big celebration. Yeah. But the facts are really interesting. Another interesting fact is that Nigeria was created without the consent of its people. Let me elaborate. When Nigeria was created in 1914, over 250 ethnic groups and more than 400 languages were thrown into one colonial basket without being asked. Okay? And that means obviously there was no unity, there was no conversation around this. It was about making it easier for the British government to be able to profit from the country. A third interesting fact. You thought I was done. I'm not done. Independence came, but the scars of forced unification remained. Okay, so we're going to go back to the 1st of October. This was in 1960 when it officially got its independence. Nigeria officially broke free from British rule, but not from the colonial legacy. The country inherited a system designed to exploit, not unite. And that's how we're seeing the story unfold today. So just in case you're wondering why Nigeria operates the way it does today, it's because it is still not united and it's still tied to British colonial rule. And it was bought for what would be 120 million pounds in 2025. Isn't that something? Isn't that interesting? Today years old. Nigeria was bought. Literally bought. ọ̀rọ̀ pèsè jẹ wọ́n free wa ní 1960 wọ́n sọ pé àwọn free wa lọ́wọ́ àwọn British ní 1960 ṣùgbọ́n wọ́n ò free wa lọ́wọ́ àwọn tó colonize wa ṣebí wọ́n ní téèyàn bá fàgbè fèégún èèyàn máa ń fi ilẹ̀ tokùntokùn ni wọ́n náà wọ́n fún wa ní omi ìnira wọ́n fún wa ní omi ìnira wọ́n wá dọ́gbọ́n pé fún wa ní òmìnira tó omi ìnira ló gbélé wa lọ́wọ́ ọkàn free wa ní pẹ̀lú pépà pé a free yín o ẹ gba independent ẹ gbòmìnira ní 1960 ṣùgbọ́n wọn ò free wa lọ́wọ́ àwọn tó ń colonize wa adẹni kẹjẹ ká máa lọ ẹ̀yin wọn Nàìjíríà kí ló dé wọ́n ní ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ dùn mọ́ èèyàn kan kì í jáwádé ẹ jẹ́ kí gbogbo wa so wá pọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe ń jẹ̀yà yìí ṣó ń dùn mẹ́yìn náà ni òmìnira dùn òmìnira dà ẹ jẹ́ agbára wa lọ́wọ́ oko ẹrú
ẹ jẹ́ agbára lówó oko ẹrú ni gbogbo wa wà pátápátá àtàwọn tó wà lóyìn gbogbo oko ẹrú ni ó kàn yẹn pé oko ẹrú yàtọ̀ sí oko ẹrú ni modern slavery làwa kàn ń ṣe ni ṣùgbọ́n èyí tí wọ́n wà nàìjíríà ló wá worst fún ju ẹ̀yin dẹ̀ ní kíní yóò kùn kókó bẹ́ẹ̀ tí not all of you náà kì í ṣe gbogbo yín torí àwọn kan náà wọ́n ti realize pé yes ìyá làwọn jẹ́ ṣùgbọ́n àwọn tí politician ti rà tó jẹ́ pé ìṣẹ́ lọ́fẹ̀ẹ́ hello. Can you say 67? Oríṣiríṣi. Oríṣiríṣi. Anyway. Ẹ káàbọ̀. Wọ́n free wa ní ọ̀nà wọn free wa. Anyway. Baba Jaga. Ìlà ọwọ́ láyé o. Ìlà ọwọ́ láyé. Ó ṣe é bò ní kò ṣe é parẹ́ bẹ́ẹ̀ ni ìlà ọwọ́ bá ìlà ọwọ́ láyé ó ṣe é bò ní kò ṣe é parẹ́ rárá bẹ́ẹ̀ náà lẹ ṣe lè pa Yorùbá nation rẹ̀ wàláì ẹ lè parẹ́ ẹ kàn máa ṣe lásán ni ẹ lè pa Yorùbá nation rẹ̀ èéfín yẹn ń ru ni ó dé tó bá máa rú báyìí ó máa rú bóyìn lójú tó yẹ pé ojú méjèèjì yẹn báyìí ẹ má jẹ́ sọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde ṣe wá rí ẹ̀yin èèyàn kan yín ọmọ Yorùbá kan ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá kan mo wo ibi tí a máa jẹ lára yín torí pé bí àwa kan ṣe ń gbé sókè Abíọ́lá Táíwò káàbọ̀ báwo ni ṣe wà pa torí báwa kan ṣe ń gbé sókè lẹ́yìn kan ń fà wálẹ̀ báwa kan ṣe ń gbé sókè lẹ́yìn kan ń gbé wálẹ̀ ti ẹ̀ pí tí àwọn tó wà ní Nàìjíríà ti yà ń jẹ àwọn èèyàn ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà gidi gan bẹ́ẹ̀ ni even àwọn ìyá kan wà nílùú òyìnbó tó jẹ́ wípé ìlú òyìnbó ti sú wọn ṣé bí wọ́n sọ pé ilé làbọ̀ sinmi oko ni ìlú òyìnbó ti sú wọn wọ́n fẹ́ wá sílé ilé ọ̀hún dà tán fẹ́ wá kò sílé tán fẹ́ wá orúngbẹ ilẹ̀ Yorùbá ń gbẹ wọ́n fẹ́ wá sílé ilé tán fẹ́ wá dà kò sí security kò sí iná títí ò dáa kò sí omi tó gbádùn ẹ̀rù bójú làwọn èèyàn fi ń rìn wọn á kidnap yàn á máa ní kéèyàn lọ mú millions wá ẹlòmíì tí ò ní ẹlòmíì kò 500,000 kò dá kàǹtì ẹlòmíì rí ẹ máa sọ pé kó lọ mú 20 million or 50 million àwọn ìjọba wá dẹ̀ rè wọ́n fẹ́ ní gbá géèmù àwọn pípù yóò nífẹ̀ẹ́ yín wọn ò nífẹ̀ẹ́ wa ẹ má jẹ́ ká máa sọ kankan náà lójoojúmọ́ àwọn pípù yóò nífẹ̀ẹ́ ẹ wò wọ́n ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ya ni o tẹ́ ẹ bá ṣì wà nínú Nàìjíríà máa fi wọ̀nyí World Bank mo ti gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí about 3 weeks ago mo tún rí báyìí mo tún ní kí n tó ra máa ṣẹ́ra wa létí náà ni because ẹlòmíì wọ́n ti fi dèdèrè ti di wọ́n létí wọ́n ti mú òwe lépo wọ́n ti fi di etí wọn ẹlòmíì ò lè gbọ́ràn tẹ́ ẹ báyìí ti máa sọ ọ̀rọ̀ kan fún ẹlòmíì lẹ́ẹ̀mẹ́wàá kó tó kó sínú brain ẹ̀ kó tó máa ring nínú bẹ́ẹ̀lẹ̀ kó tó máa ring bell nínú vein ẹ̀ ẹlòmíì kò ń gbọ́ràn kò ń tètè gbọ́ràn dèdèrè ti lù wọ́n létí bẹ́ẹ̀ ni World Bank sọ pé tí ó bá máa fi di ìparí ọdún yìí pé èèyàn 39 million ló máa wà nínú ìṣẹ́ ní poverty máa mú lẹ́wù World Bank ló sọ bẹ́ẹ̀ lóòótọ́ bàbá Jaga jáde o wọ́n sọ pé irọ́ ni ṣé wọ́n parí bọ́wọ́ wọn létí lọ ń yáwó lọ́wọ́ àwọn IMF ẹ lọ ń yáwó lọ́wọ́ World Bank ṣé wọn ò ní mọ̀ ni wọ́n ní ṣe bí wọ́n sọ pé gbogbo àtàwà ní Nàìjíríà pé 250 million ni wá àbí bẹ́ẹ̀ kọ́ nínú 250 million ẹ wá yọ 139 million World Bank ló sọ bẹ́ẹ̀ òun lélẹ́yìí o ẹ wá yọ 139 million kó nínú 250 million ẹ ti mọ̀ yí pé àwọn tí ó ní owó ní àárín wa kélébé báyìí láwọn tó ní owó láàárín wa òun lélẹ́yìí World Bank ló sọ bẹ́ẹ̀ máa fi wọ̀nyí máa kà fún yín òun rè World Bank ló sọ bẹ́ẹ̀ World Bank ló sọ bẹ́ẹ̀ mo ti kà á rí tẹ́lẹ̀ náà okay the World Bank projects that 139 million Nigerians will be living in poverty by the end of this year, a nearly 60% increase from 87 million in 2023 when President Bola Tinubu started implementing the reform it had prescribed on the first day of his term. World Bank sọ pé tó bá máa fi di ìparí ọdún yìí wípé 139 million Nigeria ló máa wà nínú poverty tó já sí 60% increase from 87 million in 2023 pé
ó wá jẹ́ pé 60% ló jẹ́ báyìí ní ìsìn pé ní 2023 kí bàbá Tinubu kó tó gba ìjọba wípé 87 million ni àwọn tó wà nínú ìṣẹ́ wípé kí bàbá Tinubu tó gbàjọba ní 2023 pé 87 million ni àwọn tó wà nínú ìṣẹ́ nìyà ń jẹ lòṣì ń ta ní Nàìjíríà ṣùgbọ́n láti ìjọ tí bàbá Tinubu tó ti wá gbà báyìí pé ó ti increase sí 139 million Nigerians tí ọdún yìí bá máa fi parí tí ẹ bá sì jẹ wà nínú Nàìjíríà wọ́n ní ẹ̀yin tí ìṣẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ ti náwó lọ́wọ́ tẹ́lẹ̀ ìyà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìyà pásápásá ìyà tó níyìn lẹ́nu ló máa jẹ yín nínú 250 million ọmọ Nàìjíríà 139 million World Bank ló sọ bẹ́ẹ̀ nìyà ń jẹ ṣán parọ́ ni wọ́n parọ́ àwọn youth tó bá kàwé tán kọ́tì ẹ̀ tó kàwé ọ̀hún tán náà wọ́n strike cost tó yẹ kó fọdún 4 ṣe torí pé wọ́n strike wọ́n fọdún 6 ṣe bẹ́ẹ̀ni owó onírú owó elépo owó ènìyàn owó gbọ́múlé láńtà owó gbédìlé ṣéèdì owó alájẹmásùn tí àwọn lọ ń gbà káàkiri wọ́n parí ẹ̀ lọ́dún 6 tó bá tún parí ẹ̀ tán kò tún síṣẹ́ tó máa ṣe ọmọ mi ọmọ 40 years mi ó sì wà lábẹ́ ẹ̀yẹ ìyẹ́ ló sì ń bọ̀ ọmọ tó yẹ kó ti máa ṣe jẹ fún yà gbogbo àwọn obìnrin wa hookups lọ ṣe káàkiri àwọn ọkùnrin wa wọ́n ń ṣe yahoo wọ́n mu drug ẹ wá ní ìyàwó ní jẹ́yìn World Bank sọ pé tí ọdún yìí bá máa fi parí tẹ́ bá ṣì wà nínú Nàìjíríà pé 139 níṣẹ́ máa mú ní Nàìjíríà níṣẹ́ máa mú òun nìyẹn 139 ẹjọ́ tó lọ tí bàbá Jágá bá tún wá lọ ní 2027 ńkọ́ tọ́lọ́hun ò ní gbà fún kì í ṣe tí kì í ṣe tàwọn Ọlọ́hun ò ní gbà fún ọ̀nà ara lọ́lọ́run máa fi ṣe tílẹ̀ Yorùbá máa fi bọ́ sí tó bá tún wá lọ ní 2027 ńkọ́ àbí mélòó ló máa dì 250 million ní gbogbo wa ní Nàìjíríà àwa jẹ́ 200 million ní gbogbo ẹ̀yìn àwa jẹ́ pé èèyàn 50 million péré ló ń gbádùn ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ dìde ẹ̀jẹ̀ dìde ẹ dìde o ṣẹ́rí àwọn tí wọ́n ń da ìlú ìrú àwọn tí wọn ò fẹ́ kẹ́ gbádùn tó ń fìyà jẹ yín ní Nàìjíríà àwọn politician wa number 1 mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ program tí mo ṣe last politician wa ọ̀tá wa làwọn politician ọ̀tá wa pátápátá wọn ò nífẹ̀ẹ́ wa rárá ẹni tí ó bá dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn máa ń jìnnà sí ni wàláì wọ́n ní ẹni tó bá ní ká má jẹun a máa ń kọ títí ẹ̀ mọ́ka ni àwọn politician wa èmi ẹ̀ wò yẹ ká ṣe anyway okay àwọn religious leader wa ọ̀tá wa ni kì í ṣe gbogbo wọn o kì í ṣe gbogbo ẹ káàbọ̀ mà Táíwò Kíkẹ́ Fásánmi ẹ káàbọ̀ mà àwọn religious leader wa kì í ṣe gbogbo wọn o ọ̀tá wa ni wọ́n kì í ṣe gbogbo ṣe rí bíi 70% nínú gbogbo àwọn religious leader wa ọ̀tá wa ni wọ́n Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ wọn ò dá wọn kàn fi I'm a man of God I'm a woman of God I'm a man of God èèyàn Ọlọ́run ọmọ kìíní kan ni mí wọ́n fi ń bojú ni àwọn lọ́wọ́ sí jù ṣe rí ẹni tí ò man of God gangan pàápàá ìwà táwọn religious leader mi ń wù kò bójú mu ẹ tí ò man of God gan máa níbẹ̀rù Ọlọ́run kò ní lè wu ìwà yẹn ṣùgbọ́n torí pé wọ́n ti fi man of God wọ́n ti fi cover ojú yẹn most of àwọn pastor mi wàláì tí ọmọge TCC 100 bá wà nínú ṣọ́ọ̀ṣì wọ́n ti bá 99 sùn tán Ọlọ́run ó dẹ̀ máa fi man of God lọ́wọ́ máa fi parọ́ tẹ́ bá wọ ṣọ́ọ̀ṣì mi báyìí tẹ́ bá lọ wọ abẹ́ ọ́tà wọn tẹ́ bá rí bẹ̀ wàláì ẹni délé sọ ni bẹ́ẹ̀ ni ìkà ni wọ́n o àwọn man of God Nàìjíríà yẹn kì í ṣe gbogbo wọn o ṣùgbọ́n 70% inú wọn anointing ara wọn ti gbẹ anointing ara wọn ti dànù yáǹsì Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ wọn ò rí nǹkan kan báyìí lójú wọn ṣe wọ́n dẹ̀ fi man of God yẹn wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ jẹ bẹ́ẹ̀ ni màá fi religious leader kan wọ̀nyí ohun tó ṣe fún bọ̀bọ̀ kan ohun tó ṣe fún bọ̀bọ̀ kan ó dẹ̀ ṣe báyìí tó jẹ́ pé ó fojú wọn báyìí wípé nǹkan báyìí ni máa yìí ṣe o man of God ni o man of God ńlá ni o ó fojú wọn yìí pé nǹkan báyìí ló ṣe fún ẹni yìí ṣùgbọ́n nígbà tí owó ti jẹ̀rá bù wọn ó ti jàrábà wọn ní Nàìjíríà yẹn àwọn agbófinró torí pé ó ti gbówó fún àwọn agbófinró dẹ̀ fẹ́ pa mọ́lẹ̀ wọ́n dẹ̀ fẹ́ pa mọ́lẹ̀ Nàìjíríà ò lè dá mọ́ àfi tabakàn para wa tabakàn parọ́ tọ́ra wa Nàìjíríà rí àwọn leaders and elders àwọn politicians wa torí pé olè ojú òkòrò bá ń bámú ni mo yó ni wọ́n ohun ti tara wọn nìkan lọ bá lọ so wọn ò kẹ́ ẹ̀ nípa wa ẹnu wọn ò ká wa wọn ò wà organize wọn
wọn lè coordinate gbogbo a ti pọ̀jù fún wọn, a ti pọ̀jù, Nàìjíríà ti pọ̀jù fún wọn, ó ti tóbi jù fún wọn torí pé kò sọpọlọ lórí wọn, ọpọlọ kan mú gbó kan wùwò orí burúkú ló wà lórí wọn, kò sọpọlọ tó lè fi to ìlú lórí wọn. Torí ẹ̀ náà la ṣe sọ pé ká máa lọ, a ti pọ̀jù, wọn ò lè ṣèjọba lórí wa. Kó ní kálukú ká dúró lórí ẹgbẹ́ kékeré wa, ká lè kojú wa lè kára wa, kẹ́nu wa lè kọ́ ara wa torí pé àwọn eléyìí ò nà ọpọlọ. Ìmí ò ní certificate inú wọn, ìmí ò lọ sí school, wọ́n lọ 80% náà politician wọ́n lọ forge certificate ni, wọn ò lọ sí school, igbó lọ mú, kò sọpọlọ kankan lórí wọn. Ẹ wá wò, kí bá fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀, ẹ wá wò bọ̀bọ̀ yẹn, ohun tó ṣe fún bọ̀bọ̀ yẹn. It's well Prince you. Nigeria happened to you, Cross River State happened to you, Ecom too happened to you. My name is Ernest Onyeka. I'm from Anambra State. So the person whose picture is on the screen there is Prince Ikena. He's my elder brother. So we reside in Ecom in Cross River State. That's where we reside. So on the 4th of September 2023, this my elder brother went to cut his hair. That was on Saturday. He went to cut his hair. And that was the last time we saw my brother alive. So preparing for church on Sunday, we didn't see my brother. We were not staying in the same house. So we didn't see him in church on Sunday. So Momsi was curious because Prince is a guy that will not miss church for anything. We are there Redeemed Christian Church of God. So before church service was over, my mom has gone to his own place to ask about him. When she got there, the neighbors were like, Prince, you no sleep for house. So, my mom became very curious. Prince, you no sleep for house. She came back to church, she told us. So after service, we went to the police station, Ecom police station, to make a report that. So when we got there and made the report, they were like, we should wait for 24 hours. And we said, okay, that means we're coming back the next day, Monday. On Monday before 12 o'clock, by 11 so, my dad received a call that he should come to Grassfield and identify one corpse. So my dad alerted me, my dad and my other brother, we left without trying to hide it from my mom. So when we got to Grassfield, oh and behold, that's my brother corpse lying on the floor with 3 bullet wounds on the head. That's the video of his corpse there. Blood everywhere. What would have happened? His car was snatched from him. He's using a Lexus 350 GPS, that's the car. The car was snatched from him. Everywhere was thrown into chaos. Everybody was surprised. What would have happened? What would have gone wrong? We came back home trying to hide it from my mom, but mom said, mother, she already knew. So, while in the midst of all this, so I went to his house to check on some of his documents, maybe the insurance or something. So when I got to his house, as God will have it, I saw a tracking company of the car and the phone number. So I called the tracking company. I explained to the guy what happened, and the guy was like, let me give him 30 minutes, he'll get back to me. Yes. So less than 30 minutes time, the guy called me, said he has tracked the car is in Lagos. So I was like, no, Baba, this thing happened in Ecom, Cross River State. Less than how many hours? The car cannot be in Lagos. The guy said, yes, if we doubt, no come Lagos, that the device is showing him Lagos. That was that evening, me and one of my uncle, we sojourned to Lagos. We arrived Lagos the next day. So I called this guy, the tracker guy. I said, Baba, we're in Lagos. So he said, okay, he told me where I'll meet him. So we made talk with him. That was how the guy took me to where my brother car is. The car was in the Panabita shop. They're changing the color of the car and everything. That's the video of the car. It's that's the state we met the car. So we're changing everything. We alerted the police in Meron police station. Lagos. Thank you so much. So one Inspector Mata and her team followed us to the Panabita shop. When we got to the Panabita shop, they arrested the Panabita. The Panabita said now walking into. So it was one pastor that gave him the car. One pastor, Peter Uchenna, that gave him the car. That's the picture of the pastor there. So the police told him how to call the pastor. So he called the pastor came. Police arrested the pastor. We went down to Meron police station. So when we got to the police station, they asked the pastor, who gave you this car? The pastor said the car and a car gift from one of the church members for Lagos here. And they were like, car gift. Okay, call the member of
the member. The pastor was like, they collect plenty car gift too. He cannot remember which of the member gave him this car. The Inspector Matt herself was like, even if you be president of Nigeria, they give you car gifts, you go remember who give you the car. The guy said he cannot remember. And they were like, the owner of this car was shot in Ikom, Cross River State. This Pastor Peter, which picture is on the screen, said he has not been to Ikom, Cross River State before all his life. They said, okay. They invited the wife. The wife called to the police station. In our present, they were like asking the wife, say, on the 4th of September, where your husband did? The wife was like, my husband go Ikom to go preach. Now, what my husband tell me? When the two story did not add up, so my uncle went to Pansi, Lagos. Reported the matter there. The commissioner of police then, one Mr. Abiodun, now alerted Meron police that they should bring the matter back to, bring the man to Pansi. Thank you, Baba. So when they brought the man to Pansi on interrogation, the man now said yes. That on the 4th of September, actually he was in Ikom. One pastor, Kingsley, this man on the screen, invited him for a program. Then after the program, him, this pastor, Kingsley, and two other guys accosted my brother. That he was there when my brother was killed, but not being killed. He called this guy, he said Elvis in Tui, this Elvis, which picture is on the screen. He said it was this Elvis that shot my brother with one other guy, he called Barry. He said it was this Elvis that shot him, this Elvis that shot my brother. Then they gave him the car to take to Lagos. That he was the one that drove the car from Ikom to Lagos that night. So after all said and done, the commissioner of police said the matter should be brought back to Cross River State for trials. So Zone 6, Calabar was alerted. Then one DSP, EB, Dennis, came down, brought the man from Lagos to Cross River State. We got to Cross River State. The police demanded that the operation should be done on my brother corpse. The 3 bullets should be removed and given to them and all that, of which she did. That's the picture of where they did the operation, where they removed the bullets. That's the picture where they shot in 3 bullets. So we did the operation. We got to Cross River State. This Inspector Dennis was like, this one a small case, since we have gotten the pastor, other people will be brought back to book. After we came back to Cross River State, this matter was charged to court. We got to the court. The matter was charged to pastor to say pé òun lọ sí night vigil. Àwọn àtàwọn pastor ẹgbẹ́ wọn lọ jalè, wọ́n pa ọmọ ọlọ́mọ, wọ́n lọ jí mọ́tò. Tẹ́ bá dé rí very handsome man tó ń fi ẹ̀sìn. Kẹ́ lè mọ̀ pé àwọn politician wa, àwọn religious leader wa, àwọn ọba kì í ṣe gbogbo wọn o. Àwọn ọba, àwọn ọ̀tá wa ni wọ́n ní Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́ wo di pastor tó wọ́n máa fi ẹ̀sìn, I'm a man of God, I'm a man of God. Ìhun tó dẹ̀ ń ṣe ní abẹ́lé, ẹni tí ò man of God gan kò lè ṣe. We got to court, and it was Judge Eshua Ewa that was presiding over the matter. This Judge Eshua Ewa. We got to the court after the first hearing, the second hearing, and the third hearing. They set the date for the third hearing. Before that set date, they called our lawyer that there is a change of date. And the lawyer was like, change of date. 2 days before court, they are giving me change of date notice that it's impromptu, he cannot make it. Before that change of dates issue, that's how this Judge Eshua Ewa released this Pastor Peter Uchenna and one other pastor that was caught with him on health ground. See, the pastor was not feeling fine. That's why they discharged the pastor on health ground. That's a week they discharged this pastor. I sent someone to his church in Lagos. That's the video the person made for me. The man was in church preaching. That's the video. The man was in church preaching. This man claiming that it was on health ground. Since then, it has been from one story to another. One time they said the judge went for 6-month leave. This Judge Eshua Ewa was the one that released Uchenna Peters on health ground. Say they bail him on health ground. It's been over 2 years now. We will not be able to get justice on this case. Please, we are writing to everybody to know what happened to Princeville and how this case has been going. We are calling on Nigeria government. We are calling on Cross River State, the governor of Cross River State, Professor Basin too.
That's the two. We are calling on Cross River State government to look at what happened in Cross River State, and judiciary in Cross River State are not giving us justice. We are calling on the Attorney General of Cross River State, Mr. Charles. This is what happened in Cross River State, and Cross River State judiciary have not given us justice. We are calling on the Chief Justice of Cross River State, my Lordship, Akon. This is what happened in Cross River State. This is what happened in your state, and we have not been able to get justice. Over 2 years now, and this man is working freely. This help is in Tweet. The pictures on the screen. He's working freely. His family is in Cross River there. They are working freely. And these are people that murdered my brother, and the court let them go on, say, health ground. Since then, we have not been able to get justice. Please, Cross River State government, we are calling on Cross River State government. We need justice for Princeville. We need justice for Princeville. Attorney General of the state, Chief Justice of the state, Cross River State governor, we need justice for Princeville. We need justice for my brother. Yes, today it might be Princeville, tomorrow it could be anybody. These men are parading themselves as pastors and they are killers. Yeah, they are we killers. Need justice for Princeville. Sherry, tẹ́ bá ní kò kàn mí, ó lè kẹ́ni tó máa kàn yín. Oyè tó kanra àwo ni, ó lè kára ẹdẹ níjọ́ kan. Nàìjíríà kò lè ṣe sóréró kankan fún wa, torí ẹ̀ náà la ṣe ń sọ yí pé kẹjẹ́ kó ní kálukú máa lọ. Pásítọ̀ nìyẹn fa o, pásítọ̀ sọ fún ìyàwó ẹ̀ wípé òun lọ sí night vigil. Ọ̀pọ̀ òun àtàwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n dẹ̀ lọ jalè lóru ni, wọ́n pa ọmọ lọ́mọ. Wọ́n pa wọ́n gbé mọ́tò ẹ̀ lọ. Ọlọ́run ló ní kí mọ́tò yẹn kó ní tracking nínú. Ibi tó ti ra mọ́tò yẹn lọ ti lọ track ẹ̀, ló wá rí pé mọ́tò yẹn wà lÉkòó, ó wà ní Lagos. Bó ṣe wá débi tó máa wá dé báyìí, wọ́n ti ń change gbogbo everything nínú mọ́tò yẹn. Wọ́n ti ń change lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe jí gbé, wọ́n ti ń change. Pastor dẹ̀ nìyẹn o. Ẹ wo bishop ṣe bó ṣe kún. A ní wọn ò dáa. Àwọn politician wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Àwọn pastor, religious leader wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Àwọn ọba kankan kò ń ṣe gbogbo wọn náà, wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa. Torí pé tó bá yẹ pé àwọn ọba dáa ni, ẹ wo bó ṣe ń pa wá táwọn ọba ò sọ nǹkan kan, tí ara ò ta wọn, tó ń ṣe bíi pé bóyá àwọn rí wa. Ṣé bó ṣe pọ̀ bá lórí ohun gbogbo ni. Wọn ò dáa, àwọn olówó wa wọn ò dáa, wọn ò nífẹ̀ẹ́ wa torí pé sísà mi Olúwatóyìn Deborah ẹ káàbọ̀, ẹ ṣé gan. Wọn ò dáa, bámbám ni mo yó lọ́rọ̀ wọn ò mọ̀ pé bí ń pọ ọmọ ẹlòmíì. Bàbá Jágá ẹ kàn fi tipá lé kó tí ò lè ní. Wàláì ẹ kàn fi tipá lé kó tí ò lè ní Bàbá Jágá. Bàbá Jágá ẹ lè rí kíní yìí ṣe. Wọn àwọn Fúlàní ò lè jẹ́ kẹ́ ṣe. Nàìjíríà ò ń ṣe fún wọn Yorùbá. Bàbá Jágá ohun tẹ́ lè ṣe fún wa náà ni wípé kẹ́ jẹ́ ká máa lọ. Tẹ́ bá tiẹ̀ ṣe direct ẹ ṣe indirect bákan ká máa lọ. Torí pé Bàbá Jágá ẹ sọ pé ẹ fẹ́ tún ṣe. Bàbá Jágá kò sí ẹ lè rí tún ṣe. Ṣé rí tẹ́ bá tiẹ̀ wá pàpà sọ pé ẹ ṣe díẹ̀ níbẹ̀ bóyá nínú 100% ẹ ṣe 10% níbẹ̀, tẹ́ ẹ bá tún lọ ẹranko bí ọ̀bọ làwọn Fúlàní yìí. Ẹ wà tìgbà tí ìjọba ti wà lọ́wọ́ wọn, kí ló ṣe? Wọ́n kàn bà Nàìjíríà jẹ́ nìyẹn. Ẹ fẹ́ gboríyìn tọ́lọ́run fún yín Bàbá Jágá. Ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, even kó tẹ̀ jẹ́ pé ilẹ̀ máa kọ́ ṣe first president Yorùbá land. Ó pè wá torí pé ẹ believe pé smart. Okay, ẹ máa rò bí pé smart. Bẹ́ẹ̀ smartness yín yẹn ẹ wá lò kẹ́ fi ṣe first president Yorùbá. Nàìjíríà ò lè dá mọ́. Ẹ wo ọmọ ọlọ́mọ, wọ́n kàn dá Ọlọ́run má jẹ́ àfojúsùn kan ọmọ, má jẹ́ àmọ́ sàárè ọmọ, má jẹ́ àríbànújẹ́ lórí ọmọ. Wọ́n kàn dá ìyá yẹn, wọ́n dá sí wàhálà ni, wọ́n dá sí ógọ̀dù ni. Ọmọ ọlọ́mọ tó jáde lọ tí ó tó jọ ọlọ́mọjà jáde ní kú lọ́wọ́. Pásítọ̀ ní fa o, pásítọ̀ ṣé ní ohun táwọn pásítọ̀ míì ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ ọjọ́ ìní yìí. Ohun táwọn pásítọ̀ ń ṣe ní Nàìjíríà yẹn ẹni tí ò pásítọ̀ gan ò lè ṣe. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ torí pé wọ́n fi ní pásítọ̀ pé àwọn ní pásítọ̀ wọ́n fi ń ṣe cover up ni. Bẹ́ẹ̀ ni tẹ́ pé ní suspect wọn pé bóyá àwọn ló ń hùwà tí ò dáa. Ẹni tí ò jẹ́ pásítọ̀ gan tó jẹ́ pé tí ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì rárá, tí ò lọ mọ́ṣáláṣí, tí ò tiẹ̀ nẹ́sìn kankan rárá, ó sì máa ń níbẹ̀rù Ọlọ́run pé kíní yìí ti ń bá ṣe ṣọ́lọ́run ò ní bínú ni. Kò ń ṣe ẹ̀sìn kankan but ó sì máa ń níbẹ̀rù Ọlọ́run pé kò máa dá kí n ṣe kíní, ẹ̀rí ọkàn guilty conscience sì máa ṣe. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yìí wọ́n ti believe pé kò sí nǹkan kan pé lẹ́yìn àwọn gangan ti sọra wọn gọdọ Ọlọ́run. Pásítọ̀ nìyẹn ò fẹ́ rí handsome man. Obi ṣọ̀ṣì ẹ̀ bó ṣe kún.
ẹ wá sọ pé nàìjíríà máa da àwọn jọ́ọ̀jì àwọn ọlọ́pàá gbogbo tún ti gbàbọ̀dè owó lẹ́yìn owó kí ló tún kù owó ti jàrá bá wọn lórí ilẹ̀já ti ń bàjẹ́ kí lẹ fẹ́ gbà tó yẹ pé àwọn olórí wa náà olè owó ló bá àwọn náà débẹ̀ kò sí nǹkan kan lẹ́yìn owó ni bẹ́ẹ̀ ni amúkùn ẹrù ẹwọ́ ó nísàlẹ̀ lẹ́wọ̀n ẹ̀wò òkè bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè ti ń bàjẹ́ owó ti bà tilẹ̀ ayé gbogbo wọn jẹ́ gbogbo àwọn politician wa gbogbo àwọn olówó wa àwọn lọ́rọ̀ wa gbogbo àwọn gbogbo pátápátá wọn fi nàìjíríà ṣe cover up ni abẹ́ nàìjíríà lọ ń sá sí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tá a bá gba òmìnira wa tá a bá gba ilẹ̀ yorùbá wa wọn ò bí gbogbo wọn dá pátápátá ojú wa máa kára wa bóyá 60 million tó pè wá níwá bóyá 80 million náà dẹ̀ níwá o tí o gba pátápátá ojú wa máa kára wa ṣé bí ìlú kan ni mo wà báyìí ní ìsìn ìlú tí wọ́n ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ kò sófin ní nàìjíríà òfin tó wà wọn ò mú lò so ohun tó bá ṣe tó bá ti náwó lọ́wọ́ ó ti lọ nìyẹn níbo ṣùgbọ́n nínú ìlú tí mo wà yìí tó o bá dárò tó bá bìlí pé wọn ò lè mú ẹ wàláhì sùúrù tó nájọ ni wọ́n á padà mú ẹ ní kò sí bóyá fẹ́ ṣe ọmọ padà mú ẹni ìlú tó wọ́ọ̀kì nìyẹn náà nàìjíríà ẹ̀yin ọmọ ẹ̀yin tẹ̀ ṣe pé wọ́n nàìjíríà ẹ̀yin ni mò ń bá wí o ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o nàìjíríà máa hápùn sí yín níjọ́ kan o gbogbo yín máa jẹ breakfast yín o gbogbo yín máa jẹ breakfast yín tẹ́bà ètè kó nínú nàìjíríà torí pé bí nàìjíríà ṣe ń lọ yìí nàìjíríà ò lè so èso rere kankan fún mẹ̀kúnnù wàláì nàìjíríà ò lè so èso rere kankan fún mẹ̀kúnnù wọ́n á kàn máa fọwọ́ lágbá yín lójú ni bẹ́ẹ̀ ni wọ́n á máa oppress yín ni bẹ́ẹ̀ ni àfi kó ní kálukú máa lọ o àfi kó ní kálukú máa lọ kójú àtẹnuwa kó kára wa á ti pọ̀ jù Nigeria government wọn ò lè coordinate wa wọn ò lè control wa wọn ò ní brain wọn ò ní ọgbọ́n kò sí ọpọlọ kankan lórí wọn tó máa fi ṣe torí pé ìmí nínú wọn gan kàwé wọn lọ ń fọ̀dí certificate ni wọn ò mọ nǹkan tó ń ṣe owó ni wọ́n bá lọ kọ́ lọ kówó jẹ ni so àwa fúnra la máa gbára wa sílẹ̀ bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ ni ó ní tó bá tásìkò ó ní àwa la máa gbára wa sílẹ̀ èmi dẹ̀ believe pásìkò náà ti ń tó báyìí ní ìsìn o àsìkò náà ti ń tó báyìí ní ìsìn o ẹlẹ́rùdẹ̀ ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo ẹ wo British ò lè wá gbà wá sílẹ̀ torí pé kòkòrò tẹ́ ń jẹ́ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà àwọn náà lọ ń ṣe amọ́niṣe ni wọ́n àfàìmọ́niṣe dáṣe ní bá ní dárò ni wọ́n Amẹ́ríkà ò lè gbà wá sílẹ̀ torí àwọn náà ń jẹ nínú ọrọ̀ ajé wa àwa fún ara la máa gbára wa sílẹ̀ ẹlẹ́rù ló máa kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo ńgbà tó bá rí pé àwa fún ara wa àti dúró tán gbogbo ọ̀nà kò sẹ́ni tó ní monopoly bá ṣe lè gbàwé ọ̀nà tó ní kálukú bá mọ̀ tí gbogbo atabatẹ́nu wa bá kò tí kì í ṣe wípé àwa kan ń gbé sókè àwọn kan ń fà wá sílẹ̀ tí ẹnu gbogbo wa bá kò a lè ṣe é àwa gógó níjọba mẹ̀kúnnù gógó níjọba kì í ṣe àwọn olórí kórí tó wà ń bẹ̀ yẹn àwa gógó níjọba àwa fúnra ara wa ẹ wo destiny wa wọ ara wa ló wà o àwa fúnra la máa gbára wa sílẹ̀ o torí àwọn pípù yìí wọ́n ọ̀ràn wa wọ́n ò rí wa wọ́n ò tiẹ̀ mọ̀ pa ń sọ̀rọ̀ bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn wọ́n ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù o tó bá ti yẹ̀ lẹ́yìn àwọn ìyàwó wọn ọmọ wọn ṣẹ̀tẹ̀ rí bàbá Jàgá yẹn gbogbo àwọn tó jẹ́ kábínẹ̀tì ó gba tó ń ṣèjọba papọ̀ àtàwọn ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀gá àmì ọ̀gá DSS ọ̀gá George gbogbo wọn ló ti rà ó ti fowó dí wọn lẹ́nu débi pé ohun tí ń bá ṣe àṣegbé ni bàbá Jàgá tó bá ń fẹ́ nǹkan ó lè ná last ẹ̀ lórí nǹkan òun pé ẹ̀yin máa fowó dí yín lẹ́nu wọ́n dẹ̀ sọ pé tí ẹnu bá jẹ ọ́ ní tẹnu bá jẹ ojú àti so gbogbo àwọn tó wá ti fún lówó yẹn ṣe é mọ̀ pé wọn ò ní lè sọ̀rọ̀ títí mọ́ àwọn ọba wa náà kì í ṣe gbogbo wọn kì í ṣe ogun àwọn kọ̀ọ̀kan nínú wọn títí mọ́ àwọn ọba wa náà tó ti gbé Ghana must go owó fún wọn tó ti tálàtì ti dún lórí fóònù wọn tó ti fún wọn ní dọ́là ẹni bá ti jẹ dòdò wọn ò ní lè sọ dòdò mọ́ so àwọn fúnra la máa jẹ́ kọ́ mọ̀ wípé ìyà yìí tó gẹ́ ẹ̀yẹ gbọ́ World Bank sọ pé tó bá máa fi di ìparí ọdún yìí pé 139 Nigerians ní ebi máa pa lọ́mọ wà nínú ìṣẹ́ lọ́mọ wà nínú poverty bẹ́ẹ̀ ni pé kọ́dún yìí tó parí 139 million mo ti kà ní ìsìngbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ program World Bank ló sọ bẹ́ẹ̀ tí bàbá Jàgá jáde àwọn gọ́ọ̀mẹ̀ntì bàbá Jàgá Nigeria government of terrorists àwọn bàbá Jàgá tán jáde tán sọ pé irọ́ ni World Bank ń pa ṣe bí wọ́n wá ọ̀dọ̀ World Bank lọ sí lọ yáwó ṣé wọn ò ní mọ̀ ní ọmọ nǹkan tó ń sọ náà ọ̀dọ̀ World Bank lọ sí lọ fi wá yáwó àti IMF wọ́n ní tó bá máa fi di ọdún yìí tọ́dún yìí bá máa fi parẹ́ pé 139 million ọmọ Nigerians ló máa wà nínú poverty mélòó ń gbogbo wa wọ́n ní 250 million ni wá ẹyọ 139 million kó nínú 250 million mélòó wà láwọn tó náwó lọ́wọ́ ẹ jẹ́ a máa lọ o òun dẹ̀ ní yẹn ní ìsìn ẹ̀tún yìí sọ pé bàbá Jàgá for 27 bàbá Jàgá for 27 ok tó bá máa tún wá ṣe 27 yẹn wọ́n ní tọ́dún ìbá máa fi parí 139 million ọmọ Nàìjíríà ló máa wà nínú ìṣẹ́ níṣẹ́ máa ń múlẹ̀ wù
tó bá máa tún fi lọ sí 2027 yẹn kọ́ gbogbo ètò wọn máa fi kó Baba Jaga tó kúrò that means kó máa di 200 million ọmọ Nàìjíríà níṣẹ́ mú nìyẹn. Ẹ̀yin wọn mi ẹ dìde tí ọba wa láyé ó máa ń nísinmi ni òmìnira dùn òmìnira dà òmìnira ò ń ṣe Christmas gift ẹ̀yin ò lè gbòmìnira nírọ̀rùn gbogbo ọ̀nà tá a bá lè fi gbòmìnira ìtẹ́nu wa bá kò tí àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n lo divide and rule fún wa wàláì tí ẹnu wa kò mẹ́kúnnù ló nílùú wọn bí wọn dà mélòó ni gbogbo àwọn tó ń disturb wa ìgàn pàápàá mélòó ni gbogbo àwọn politician wa mélòó ni wọ́n wàláì wọn wọ 20 million níbo wọn fẹ́ jí ni wọn ò tó 10 million sí 250 million okay wọ́n ní 250 million ní gbogbo ẹ wá yọ 10 million gbogbo àwọn politician pátápátá ẹ yọ kù nínú 240 million tó kù wọ́n fẹ́ orí wọn burú ni sórí wọn burú lọ́rùn wọn ni ẹ má jẹ́ kán fi fear sí wa lọ́kàn ẹ má jẹ́ kán lo divide and rules fún wa ẹ má jẹ́ kán sọ yìí kán ṣe níṣe pé ọmọ náà là ń rán síná kó má jẹ́ pé báwa kan ṣe ń gbé sókè ẹ̀yin kan máa gbé wá sísàlẹ̀ òmìnira dùn òmìnira ìyà ó ń ṣe ṣàwámà lẹ́nu ìyà ò dùn lẹ́nu bí omi ọbẹ̀ ṣé bí lùkàn la wà yìí tó ń gbádùn kò síṣẹ́ ní Nàìjíríà àwọn youth wa wọn gbogbo most of them wọ́n mú gbó ni àwọn hookups ti pọ̀ jù wọ́n gé orí àwọn ọmọ ọlọ́mọ wọ́n fi ń ṣe owó inú ìlú yìí tí ò bá níṣẹ́ ìjọba máa fún ẹ ní owó oúnjẹ ní every Thursday ó ti máa rí owó lákàntì ìjọba máa fún ẹ lówó oúnjẹ wọ́n á tún wá bẹ́ẹ̀ wá iṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́ àfi tó bá fẹ́ ṣiṣẹ́ ni iṣẹ́ wà iṣẹ́ wo ló wà ní Nàìjíríà ìgbà tí Baba Jaga ti dé ó ti fi táàkì lé gbogbo àwọn company tó wà ń bẹ̀ lọ gbogbo wọn ti lọ most of them wọn ti lọ àwọn mi ò wà torí pé ìlú tí ò bá sí security tí kò bá sí security ń bẹ̀ ta ló máa company wo ló máa fẹ́ wá ṣe business ń bẹ̀ àwọn ẹ̀rí gbogbo ogun àgbáyé tí wọ́n di ní wọ́n mọ̀ pé àwọn Fúlàní on terrorist wa ní Nàìjíríà ni wọ́n mọ̀ àwọn company mi ò lè wá síbẹ̀ àwọn tó wà ń bẹ̀ náà wọ́n fi táàkì lé wọn lọ ni ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ dìde ẹjẹ agbára wa kúrò nínú oko ẹrú lẹ ń gbé oko ẹrú lẹ wà oko ẹrú ní Nàìjíríà ọmọ Yorùbá ẹjẹ agbára wa oko ẹrú ni ẹ jẹ́ kí wọ́n fi oríṣiríṣi ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín Ọlọ́run àti kẹran mérò wàláhì àti kẹran mérò ní Nàìjíríà Ọlọ́run ọba iṣẹ́ ló dàbí pé kí n ní agbára kan Ọlọ́run ṣáá ó máa ń dùn mí ni torí ẹ̀ mo ṣe jáde ó máa ń dùn mí ni bó ṣe ń fìyà jẹ àwọn ọ̀ràn mi ṣé dèrè àwọn bàbá wa yìí mi ìdẹ máa ń fẹ́ sọ̀rọ̀ sí wọn mọ́ mi máa ń fẹ́ bú wọn mọ́ Ọlọ́run mo fẹ́ di born again mo fẹ́ máa ṣe ọmọ dáadáa Ọlọ́run ṣùgbọ́n bó ṣe máa ń kà mí lára àwọn nǹkan tó ń ṣe ó máa ń dàbí pé kí n máa fi ogbẹ́nu sọ̀rọ̀ sí wọn ni Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ìkà làwọn gbàgbàgbà tá náà níyò àwọn politician wa àwọn ọba wa not all of them most of them ṣá àwọn religious leader wa àwọn politician wa àwọn leaders and elders wa àwọn Afẹ́nifẹ́re bí tó ń pera wọn láfẹ́nifẹ́re àwọn YC Yorùbá Council of Elder ìkà ní gbogbo wọn o ibi tẹ́tí máa mọ̀ pé kà náà ní pé wọ́n mọ̀ ìpọ́n pa wá wọ́n jí wa gbé wọ́n sọ nǹkan kan èwo lẹ́rí kó jáde nínú wọn ìfún Baba Jaga tó jẹ́ pírẹsidẹ́ǹtì èwo lẹ́rí kó jáde wípé wọ́n pa ọmọ Yorùbá nínú wọn wọ́n pa níjọ́ kìnnà náà nígbà tí wọ́n pa àwọn Fúlàní ṣé bí Buhari wá síbàdàn ó wá síbàdàn pé tó wá wọn gọ́vnà tó wà bẹ́ẹ̀ gbà yẹn pé come stop ẹ̀ kọ́ máa pa Fúlàní Baba Jaga ò jáde ṣùgbọ́n gbà tí wọ́n lọ pa àwọn Fúlàní ní Ìròmí àwọn 16 Fúlàní ní Ìròmí tó sọ pé àwọn hunt láti north wọ́n hunt wá sí Ìròmí Baba Jaga jáde náà ó ní kó máa wá àwọn tó àwọn ọmọ Yorùbá tó pa wọ́n ó ní kó máa wá àwọn káàkiri bó ṣe pa wọ́n ní Òkè Ọdẹ tó lọ pa wọ́n ní Baba Ńlá tó ń pa wọ́n ní Kogi tó pa wọ́n lẹ́gbẹ̀ẹ́ tó ń pa wọ́n ní Oǹdó tó ń pa wọ́n káàkiri ṣé Baba Jaga jáde ni Baba Jaga ò jáde wọn ò nífẹ̀ẹ́ wa Baba Jaga ò nífẹ̀ẹ́ wa kò láìkẹ́ Baba Jaga ò torí títí yín lọ gbogbo èyí tẹ̀sẹ̀ pé Baba Jaga for 2027 kò torí títí yín lọ ìyálẹ̀ tún fẹ́ lọ jẹ ìyẹ́lẹ̀ kejì tí Baba Jaga bá tún lọ sí 2027 Baba Jaga ò nífẹ̀ẹ́ yín ẹ wò ó ńgbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì kí ni Baba Jaga sọ tí ó gbọ́ ayé mọ̀ pa àwọn Fúlàní ló pa o Baba Jaga sọ pé where are the cows nǹkan tó ń sọ fún wa nìyẹn ń tẹ́ máa fi mọ̀ nìyẹn tó bá sọ pé ọjà jó ní north Baba Jaga mú owó àrùn lọ síbẹ̀ tí ọjà bá jó ní ilẹ̀ Lagos ní west Baba Jaga máa ṣe bí pé bóyá òun ò rí tẹ́ máa fi mọ̀ yín pé Baba Jaga ò nífẹ̀ẹ́ wa nílẹ̀ Yorùbá kò ti torí ti wa lọ Baba Jaga tó dẹ̀ wà ń bẹ̀ náà wọ́n kọ script fún Baba Jaga ni Baba Jaga kọ́ ló ń rùlù wa script ni Baba Jaga ń lò àwọn Fúlàní ló ń rùlù àwọn first citizen nìyẹn wọn ò recognize wa bẹ́ẹ̀ ni Baba Jaga kan lọ síbẹ̀ láti lọ máàkì rẹ́gísítà ní kò tó ní títí wa lọ kó dẹ̀ lọ kówó ẹ̀rí ni oṣooṣù ni Baba Jaga lọ ń yáwó tí ó bá yáwó ní World Bank a lọ yáwó ní IMF ó dẹ̀ máa fi yín parọ́ tó máa lọ fi yáwó ni ó lè sẹ́ pé òun fẹ́ kọ́ school fáwọn ọmọ school òun fẹ́ fún wọn ní student loan òun fẹ́ malnutrition òun fẹ́ ṣe kinní kan orúkọ yín ló máa lọ fi yáwó tó bá dé tán owó yẹn máa pòórá bí sóni wọ́n máa pín láàrin ara wọn ni ṣèlú nìyẹn ṣèjọba nìyẹn
nínú ìlú yìí nígbà mí nínú ìlú yìí tí mo wà nígbà mí wọ́n kàn lè sọ bóyá inú wọn dùn bóyá wọ́n ka bọ́jẹ̀tì wọ́n rí pé àwọn jèrè nǹkan kan gbáṣàwò wọ́n máa announce ẹ̀ ní pé okay o àwọn máa fún wa níye báyìí àwọn máa fún wa níye báyìí wọn ò ẹ̀ ní láti lọ tò wọ́n ti ní account number yín lọ́wọ́ wọ́n mọ bó ṣe ń ṣe ọmọ bí tó máa gbé gbà tó jẹ́ pé ẹ ti fetí gbọ́ nínú news ẹ ti rí nínú pépà yìí pé wọ́n sọ pé àwọn fẹ́ pín owó pẹ̀lú bá ṣiṣẹ́ ìwọ tó bá ṣiṣẹ́ gan ní bó ṣe máa wọ̀kẹ́ mi wọ́n bó ṣe máa wọ̀kẹ́ ó máa kàn wọ́n náà wọ́n á dẹ̀ fi sákàǹtì yín ẹ máa rówó lákàǹtì yín ni kò ṣe pé bóyá bàbá Jagaban sọ pé òun fẹ́ fún àwọn stúdẹ̀ǹtì ní owó ẹnu la máa fi gbọ́ pé òun fún àwọn stúdẹ̀ǹtì 4 million irọ́ ni o irọ́ ló ń pa o Giant of Africa irú ayé wo lẹ fẹ́ máa gbé yìí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ ìyá mi ẹ dìde ẹ wá wò Ọlọ́run ló sọ pé ká má gba ṣẹ̀ríà lọ ní ilẹ̀ Yorùbá o torí pé wọ́n ti ẹ̀fẹ́ islamize Nàìjíríà ní àwọn Fúlàní ẹ̀ wọ́n ti believe pé àwọn làwọn ní Nàìjíríà òótọ́ dẹ̀ ni àwọn lọ ní Nàìjíríà orú mú mi bí mo ṣe wọlé òtútù mú mi ni òtútù mú mi so orú ti mú mi báyìí orú ti mú mi ẹ má bínú orú mú mi èmi gan apá wẹ́dà lọ̀rọ̀ mi tóru bá mú mi báyìí tó bá yá òtútù àtún wẹ́dà Ọlọ́run á ṣàánú mi òtútù mú lè nìna òtútù mú ń ta gan àti ń wọ winter so wọ́n fẹ́ islamize Nàìjíríà ni wọ́n ní àwọn ní first citizen àwọn ní Nàìjíríà àwa ọmọ Yorùbá làwọ̀ àwọn òṣè Nàìjíríà so ẹ máa wò báyìí nísìn torí àwọn Fúlàní ẹ̀dẹ̀kẹ̀lélẹ̀ wọ́n máa ń rọrọ iyan ogún ọdún gbóná lọ́rọ̀ wọn o wọ́n stubborn gidi gan o àìmọye kan tó ti fẹ́ try tó jẹ́ pé tá bá ti pariwo pé àfẹ́ wọ́n á sinmi tó bá tún yá wọ́n á tún gbé wá ẹ wò kò sígbà tó ń ṣèlè gbé ṣàìríà lọ wá sílẹ̀ Yorùbá tí bàbá Jagaban kúrò ń bẹ̀ torí pé tí bàbá Jagaban lọ wàláhì kò lè kan Yorùbá mọ́ níbo kò ń ṣe láyé títí wáyé ló tún máa kan Yorùbá mọ́ tí bàbá Jagaban kúrò ń bẹ̀ kò tiẹ̀ lè kan Yíbò mọ́ ná Yíbò never allow Igbo rule again Naira níbi hatred tó ní sí Igbo wọ́n tún fi orúkọ wọ́n tún fi abbreviate Naira never allow Igbo rule again Naira àwọn yẹn kò tí wọ́n ti ẹ̀ lè jẹ́ mọ́ná ṣé wá rí Yorùbá o àjẹmọ́ Yorùbá lélẹ̀ Yorùbá lè di president mọ́ tí bàbá Jagaban kúrò bẹ́ẹ̀ Yorùbá lè di president mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣé wá rí tó bá jẹ́ pé Fúlàní ló tún wá padà wọ bẹ̀ báyìí nísìnyí oko ẹrú ni gbogbo yín wà láìtàlá ṣẹ́rí ṣẹ̀rí àlọ́ tó fẹ́ gbé wá láti last year tí o bá pariwo pé àfẹ́ wọ́n wá gbé wá wọ́n wá fi handcuff sí gbogbo yín lọ́wọ́ báyìí wọ́n wá so ọwọ́ yín kọ́ wà láyé tí wàá dòkó oko ẹrú pátápátá ẹ̀ nílé sọ̀rọ̀ wà láì ọlọ́wọ́ ẹlẹ́dà gbọ́ ṣé wá rí ṣẹ̀rí àlọ́ yẹn o wọ́n fi ń jà yín lọ́pọlọ ni ọpọlọ báwo ni mo ṣe máa put ẹ̀ náà wọ́n fi kó ilé ẹrú ọpọlọ ni wọ́n fi ṣẹ̀rí àlọ́ wọ́n fi kó ilé ẹrú ọpọlọ ni ẹ wá wo nǹkan tó ń dánwò ní náà ti báyìí nísìn nígbà tí mo rí màá fi wọ̀nyí o nígbà tí mo rí write up yẹn tí mo rí nǹkan tó sọ mo ní ìwọ Ọlọ́run àwọn people ìmọ̀ wà backward illiterate mà ní wọn o èyí tó kàwé gan nínú wọn ní náà ti yẹn illiterate ni wọn o wàláì wọ́n kàwé ni wọn ò ka ọgbọ́n orí rárá wọ́n ti fi ẹ̀sìn yẹn ṣe rí religion sí ilé ìkẹrẹlẹ ẹ̀sìn ilé ìkẹrẹlẹ wọ́n wá fi jà wá lólè ní ẹ̀sìn àjòjì ní ọmọ mùsùlùmí ni mí bẹ́ẹ̀ ni mùsùlùmí ni mí nídìílé yà nídìílé bàbá mùsùlùmí ni mí mùsùlùmí lọkọ mi náà mùsùlùmí lè mi ṣùgbọ́n Ọlọ́run òróró báyìí báwọn ṣe báwọn náà tì bọ́ ṣe ń ṣe yìí Ọlọ́run ẹlẹ́dàá ẹ máa gbọ́ ọ wọ́n á sọ pé ṣẹ̀rí àlọ́ wọ́n ṣẹ̀rí àlọ́ Ọlọ́run ọba àwọn wíru wọn wíru ṣé nǹkan tó kàn nìyẹn wọ́n mú ṣẹ̀rí àlọ́ ó ní àwọn ọmọkùnrin àtobìnrin méjì kan TikTok ni àwọn TikTok ni àwọn celebrity TikTok wọ́n máa ń ṣe TikTok celebrity ni wọ́n lórí TikTok ní náà tí wọ́n bẹ̀ yẹn ni o so ó dàbí pé wọ́n á ṣe skit kékeré kan débi pé wọ́n hug ara wọn wọ́n kiss ara wọn ṣe understand nínú skit yẹn èmi ò tẹ̀ mọ̀ pé àwọn jọ́ọ̀jì náà rí pé ṣé àwọn olórí wa àwọn ẹ má wà surprise tí bàbá Tinubu náà bàbá tó bá wo Facebook o tí bàbá Tinubu náà bá ń wo TikTok ẹ má wà surprise o iṣẹ́ ò ká wọn lára ni Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ wọ́n wá ṣe skit ọkùnrin àwọn ọmọ kékeré ni màá fi wọ́n wọ̀nyí o àwọn ọmọ kékeré wọ́n ṣe skit so ọkùnrin àtobìnrin so wọ́n hug ara wọn nínú skit tó ṣe yẹn wọ́n kiss ara wọn bí George ṣe rí nìyẹn George wọn ní nọ́ọ̀tì ni o bí George ṣe rí nìyẹn George bá sọ pé bí wọ́n ṣe hug ara wọn tó kiss ara wọn yẹn wípé ó ti di dandan wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn wípé òun ti fi ṣẹ̀rí àwọn ti fi dè wọ́n pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn ní ọ̀ pláàni pé àwọn fẹ́ fẹ́ra wọn wípé ó ti dandan pé gbọ́dọ̀ fẹ́ra wọn pé punishment tóun máa fún wọn pé torí ṣẹ̀ríà òfin ṣẹ̀ríà wípé nǹkan tó ṣe yẹn wípé dirty and immoral ní nǹkan tó ṣe wípé ó wà dirty pé nǹkan tó ṣe yẹn pé ó wà dirty wípé ó dẹ̀ wà immoral wípé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn dandan ni wípé òun dẹ̀ fún wọn ní 60 days pé ó gbọ́dọ̀ fẹ́ra wọn láàrin 60 days wípé tí wọn ò bá fẹ́ra wọn láàrin 60 days wípé
òun máa tì wọ́n mẹ́wọ̀n wípé rẹ̀ ti ṣẹlẹ̀ rí tó yẹ pé wọ́n ṣì wà lẹ́wọ̀n báyìí bẹ́ẹ̀ ni bí George ṣe pé Director General of Islamic Police wọn ni Hisban wọ́n máa ń pè Islamic Police wọn ní Hisban wọ́n máa ń pè ní North ó bá pè Director General of Hisban Islamic Police wọn George ló pè ó bá sọ pé kán tètè bẹ̀rẹ̀ sí máa ṣe ètò bí wọ́n ṣe báwọn méjì bọ́ ṣe máa fẹ́ra wọn pé torí pé wọ́n kiss ara wọn wọ́n dẹ̀ hug ara wọn nínú skit wípé George yẹn máa ń threaten wọn ni àwọn ọmọ ẹsẹ pàwọn òṣè George ń threaten wọn pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn ni pé tí wọ́n bá fẹ́ra wọn kí 60 days oṣù méjì bóun fún wọn lóṣù méjì wípé wọ́n máa lọ sẹ́wọ̀n ni pé fídíò yẹn pé indecent video ni fídíò yẹn wípé kò allow ní Kano bẹ́ẹ̀ ni ó nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé orúkọ pé Kano orúkọ fíìmù báwo ni mo ṣe máa pè é Kannywood ni bí báwa ṣe ń jẹ́ ṣe Nollywood ni àwọn títí West tàbí Nollywood orí ti Kano yẹn Kannywood làwọn wípé torí ẹ̀ ló jẹ́ pé àwọn làwọn ń control àwọn ẹlẹ́sìn yẹn ni o wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó yín lọ́wọ́ lẹ́rú ọpọlọ wọ́n ti fi ẹ̀sìn ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi bà tilé ayé yín jẹ́ wọ́n á máa ní kẹ́ máa lọ sílé kéwú máa kéwú tán nírí nǹkan kan fi kéwú ṣé kéwú ló ń ké ní China ẹ lọ wo nǹkan táwọn youth wọn ń ṣe ní China ní Burkina Faso lẹ́ẹ̀lẹ́bẹ̀ yẹn ẹ lọ wo nǹkan táwọn youth wọn ń ṣe ẹ máa kéwú tán nírí kéwú fi ṣe nǹkan kan yàtọ̀ sí pé kẹ́ máa gbé girlfriend wọlé kẹ́ máa lọ gé orí girlfriend yín kẹ́ máa wá oògùn owó òjijì kẹ́ máa wá fi ṣe wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó ilọ̀ polo lẹ́rù ọpọlọ kí lẹ fẹ́ fi kéwú ṣe kí ni nǹkan lẹ fẹ́ fi kéwú ṣe tó máa lọ sí secondary school kéwú tó máa lọ sí primary school kéwú tó máa lọ sí university kéwú tẹ máa jáde tán tẹ máa wà useless tẹ máa wà jobless bẹ́ẹ̀ ni wọ́n ti fi kó ilẹ̀rù ọpọlọ wọn jẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe mọ́ so bí George ṣe sọ fún àwọn ó wá ṣàṣọ pé ó ní Kannywood ni bí George ṣe sọ ni ó wà níbi bàmá kà fún yín o George yẹn wá sọ pé Kannywood pé àwọn làwọn ń control acting kí ló máa ń pè náà o acting board mi mọ̀ acting wọn pé board anyway ṣá mo ti gbàgbé nǹkan tó fẹ́ sọ censor ó náà máa ń censor nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn mo ti gbàgbé ó sápá mi lórí mo ṣe máa rántí ó náà máa ń censor ó nítorí pé àwọn làwọn control acting film industry àwọn film industry pé àwọn máa ń censor nǹkan tó máa jáde tí ẹni movie tó bá fẹ́ gbé jáde pé àwọn máa ń censor nǹkan tó máa jáde ṣé ẹ̀dọ̀ mọ̀ pé àwọn ọmọdé skit ló ń ṣe tó bá kàn ti ṣe skit yẹn wọ́n máa edit ẹ̀ lọ́dọ̀ ara wọn ni wọ́n dẹ̀ máa gbé sí online ọmọdé làwọn méjèèjì bọ́ gbé sí online yẹn àṣẹ George náà ń wo TikTok George náà ń wo Facebook George náà lójú o iṣẹ́ ò máa ka George lára o George wo TikTok ọlọ́wọ́n ọba bí George ṣe rí lórí TikTok nìyẹn George bá sọ pé wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn by force fífẹ́ ni máa fi wọ̀nyí o tẹ́ bá dẹ̀ rí ọlọ́wọ́n ẹlẹ́dàá gbọ́ ẹ̀wọ̀ eléyìí ò ṣe pé bóyá irọ́ máa fi wọ̀nyí máa ti ẹ̀ka ọgbẹ́ fún iṣẹ́ ti rí òun leléyìí o òun rè o òun níṣẹ́ ti rí George ni ọ̀ma ká ọgbẹ́ fún yín ó pọ̀ òun tún leléyìí o àwọn ọmọ tó sẹ́pọ̀ gbọ́dọ̀ fẹ́ra wọn leléyìí o ẹ wo àwọn ọmọ tí George sẹ́pọ̀ gbọ́dọ̀ fẹ́ra wọn o ẹ rí ẹni pé ẹ wò ṣe rí ṣe ti rí àwọn ọmọ tí George sọ pé gbọ́dọ̀ fẹ́ra wọn wọ́n á tì ní o ẹ wò òun leléyìí o ṣé òun máa ká ọgbẹ́ fún yín o George náà gbọ́dọ̀ fẹ́ra wọn acting tó kàn ṣe leléyìí òun leléyìí ó act ni o fún skit ni o torí pé ọkàn kiss ara wọn bẹ̀ wọ́n dẹ̀ hug ara wọn wọ́n ní kó allow àwọn lórí burúkú irọ́ lọ́pàá o àwọn George yẹn orí burúkú tó máa ń ṣe bọ́ṣẹ́ wa yẹn ìtọ́jú obìnrin ni o obìnrin tún wà ní George tó ṣe ẹ jẹ́ ká fún yín máa kárẹ̀ tọ̀ fún wà bẹ́ẹ̀ wọ́n ní eléyìí Kano court order popular TikToker to marry within 60 days over indecent video only. Nigeria court order 2 TikTokers to marry after indecent video only. 5 conditions really broken in 5 conditions where Hisban say Kano TikTok couples must meet before they marry. What you to do one condition? One ọ̀nà gbọ́dọ̀ mami say wa kele 5 conditions where Hisban say Kano TikTok couples must ó ti pé òní couples already Kano TikTok couples must meet before they marry wọ́n tún fún wọn ní condition 5 tó gbọ́dọ̀ ṣe kó tó lè marry within 6 kí ni ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Monday ni on the 2010 October 20 2025 Monday tó kọjá yìí ni Monday Tuesday Wednesday Thursday 3 days ago Monday Tuesday Wednesday Thursday 4 days ago ló ṣẹlẹ̀ ó ti ń kà lọ nìyẹn o wọ́n dẹ̀ máa ṣe òtún lọ́sọ̀ pé àwọn tí ó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n sì wà lẹ́wọ̀n báyìí
bẹ́ẹ̀ ni ó wà nínú write up yẹn ọ̀nà sì wà lẹ́wọ̀n báyìí wọ́n máa ṣe o táwọn ọmọdé bá ṣe pé àwọn ò lè fẹ́ ra wọn ewu torí Ọlọ́run ẹ̀rín pé kà ní George yẹn ṣá ẹ̀rín ẹwù àwọn tó sọ pé kọ́ fẹ́ ra wọn àwọn tó sọ pé kọ́ fẹ́ ra wọn ẹjọ́ nítorí Ọlọ́run ṣé téèyàn ò bá nífẹ̀ẹ́ yàn ṣéèyàn gbọ́dọ̀ ṣéèyàn lè fi ẹni téèyàn ò nífẹ̀ẹ́ téèyàn rò pé èèyàn máa fẹ́ tẹ́lẹ̀ èmi rò bí pé mo rò pé voluntary ìfẹ́ gbọ́dọ̀ wá láti inú ọkọ̀ fẹ́ ba life àwọn ọmọdé yìí jẹ́ ni because wọn ò nífẹ̀ẹ́ ara wọn kò sí ìfẹ́ bẹ́ẹ̀ by force fífẹ́ lẹ́ni kọ́ fẹ́ra wọn ibo ní Nàìjíríà ń lọ báyìí torí Ọlọ́run ẹni tí mi ò nífẹ̀ẹ́ tí mi ò ní feelings fún tẹ́wọ́ sẹ́ pé kí mo gbọ́dọ̀ fẹ́ ni ṣé marriage yẹn lè last bẹ́ẹ̀ yẹn torí ṣẹ̀ríà law tẹ́ni pé ṣẹ̀ríà law pé ìlú Kánò ṣẹ̀ríà law ni o wípé torí pé wọ́n àìmọye kissing ṣé nítorí pé wọ́n ṣe gbangba ni àìmọye kissing torí pé wọ́n kiss ara wọn torí pé wọ́n hug ara wọn ó tún judge yẹn tó wá sọ pé punishment tó máa fún ọ nìyẹn pé wọ́n gbọ́dọ̀ kiss ní pé wọ́n ti kó ìbẹ̀rù báyàn ìtorí ẹ̀sìn wọ́n ti fi ẹ̀sìn kó bẹ̀rù bá èmi náà lọ sílé kéwù ńgbà tá à ń lọ sílé kéwù wàláhì ẹ wò mi ní parọ́ ẹ má tẹ̀tù jẹ ẹ má jẹ tún yà sí bòmí ẹ jẹ́ sọ nǹkan tí mò ń sọ ẹjọ́ ti pọ̀ jù ẹ jẹ́ máa sọ nǹkan tí mo fẹ́ sọ story mi ni but ẹ má jẹ́ kí n tún lọ síbẹ̀ yẹn so òun lélẹ̀ court order TikTok start to marry within 60 days over indecent ìkankan náà ni gbogbo ẹ̀ Nigeria court order to TikTok to marry within 60 days after indecent viral video okay ó wà ń bí báyìí but torí time n bá ní pé kí n kà but ẹ lọ wo lórí kíní ẹ máa rí gbogbo information bẹ́ẹ̀ but court ti sọ pé ohun tó ń fẹ́ nìyẹn ọdẹ gbọ́dọ̀ ṣe ni òun ni Nigeria court order two TikToker to marry after indecent ogun gan mi a court in Kano, northern Nigeria, largest city, has ordered the Islamic police to arrange the marriage of two TikTok celebrities after they posted a video deemed indecent. Ogun kí ló ń ṣe kúrò ńbẹ̀ Ogun ẹ dẹ̀ mọ̀ pé àwọn okay anyway Ogun gbogbo nǹkan tó ṣàṣọ ni mo kàn ra summarize fún yín yẹn wọ́n pe àwọn ọlọ́pàá wọn àwọn Hisban police wọn wọ́n sọ pé kọ́ ètè bẹ̀rẹ̀ sí máa ṣètò láti jọ Monday yẹn ni kọ́ ètè bẹ̀rẹ̀ sí máa ṣètò kọ́ sọ bí gbogbo nǹkan tó fẹ́ ṣe fún wọn bóyá bó ṣe wà yẹn gan apá ó lè jẹ́ pé George gan ló máa gbé gbogbo marriage tó fẹ́ ṣe ẹjọ́ torí Ọlọ́run ṣé òun tẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn ẹ̀yin ọmọ ìyá mi àti ẹ̀dúpẹ́ pé àgbà ṣùgbọ́n àwọn ọmọ àlè kan nínú àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbà wọlé o torí ariwo tó pọ̀ ni o torí ariwo tó pọ̀ pé àfẹ́ ni o ṣé nǹkan tó fẹ́ máa ṣe fún wa nìyẹn bẹ́ẹ̀ náà ni nígbà kan kí Buhari tó kú mi mọ̀ bí ẹ lè rántí tí Buhari sọ fún àwọn wọ́n ṣàfẹ́ gba àṣà wa lọ́wọ́ wa wọ́n fẹ́ gba ìṣe wa wọ́n fẹ́ gba gbogbo nǹkan wa lọ́wọ́ wa culture wa àṣà wa gbogbo everything nípa wọ́n fẹ́ gbà kí Buhari tó kú mi mọ̀ ẹni bá máa rántí tí Buhari sọ yí pé nígbà yẹn ó sọ yí pé mo dẹ̀ mọ̀ pé torí wa ló ṣe torí àwọn Nollywood wa ló ṣe ó ní gbogbo nǹkan tó bá máa tó pé any movie tó bá máa ṣe tó bá máa mú smoke wá tí smoke bá máa jáde ń bẹ̀ ó ní kó máa ṣe nǹkan tó ń try láti sọ ni wípé àkọ́kọ́ náà tó bá ṣe movie pé wọ́n gbọ́dọ̀ mu sìgá bẹ̀ ẹ mọ̀ pé tó bá ṣe movie Buhari sọ bẹ́ẹ̀ mo rí báyìí ni bẹ́ẹ̀ ní tó pé mo mọ̀ pé kí ló ń ṣe bàbá yìí ná torí pa tí àgbo tó dé yẹn ní pọ̀ méjì yẹn ló sọ wá dẹgbẹ́ ara wa gbọ́tẹ̀ pọ̀ ti da ogun apapọ̀ ó ní any movie tó bá ń ṣe pé wọ́n gbọ́dọ̀ smoke bẹ́ẹ̀ ìyẹn lọ bí a ti ẹ̀gbọ́n yẹn ná ó tún wá sọ pé kọ́ má smoke bẹ́ẹ̀ that means pé tó bá fẹ́ ṣeré àwọn ìbílẹ̀ wa eré Ṣàngó tó ń yọ iná lẹ́nu kí Ṣàngó máa yọ ọmọlẹ́ lẹ́nu táìgbà ẹ̀dẹ̀ làwọn celebrity wa tó ń ṣeré àwọn ìbílẹ̀ yẹn gan-an débi pé ṣe mọ̀ wọ́n lè máa dáná nínú kòkò kéèfín máa yọ ẹ̀mọ̀ àwọn nǹkan ìbílẹ̀ wa tó ń ṣe ń gbà yẹn so tí Ṣàngó that means pé Ṣàngó ò gbọ́dọ̀ yọ iná lẹ́nu nìyẹn tó bá ṣeré torí títí wa dẹ̀ ni Buhari ṣe sọ́ngbà yẹn mi wàá mọ̀ bóyá gbà tó kú lórí oyè yìí bóyá àwọn Nollywood wa wọ́n ti padà sí ẹsẹ̀ àárọ̀ tó ń ṣe tẹ́lẹ̀ o ẹ kàn máa fi ẹ̀sìn yẹn wọ́n máa fi anchor fún yín ni náà wọ́n máa fi so yín lọ́wọ́ kọ́ ni wọn ò ní jẹ́ kẹ́ kú lójú kan wọ́n fẹ́ máa control yín ni wọ́n fẹ́ máa command yín ni kọ́ lè máa ráyè oppress yín èmi náà mo kéwù náà bẹ́ẹ̀ nílé kéwù àdígbà ìta bá ń kírun gan pàápàá wọ́n á sọ pé ẹ̀sìn yẹn fi ń já wa láyà ni wọ́n sọ pé tó bá ń kírun o gbọ́dọ̀ so bẹ́ẹ̀ ni tó bá ń kírun tẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ ara yín o gbọ́dọ̀ so tó bá kírun irun ẹ ti já nìyẹn o tẹ bá wá ń kírun màá wá fẹ́ so mi wá nílé so torí pé ó sọ pé Ọlọ́run ò ní gbà àrùn yẹn tó bá so tó bá kírun mi wá nílé so màá wá pámọ̀dì tíṣò ẹ mọ àwọn so silent yẹn tíṣò ẹ bá jáde tó bá jáde báyìí ó ti kó fíẹ̀sì mi lọ́kàn máa wọ̀ pé irun mi ti já màá wá padà lọ ṣàlùwàlá màá tó ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ irun ẹjọ́ tó lọ́lọ́ tí n bá wá só lórí irun yẹn bí ẹ̀mẹ́rin kí tó kírun àsùbá tán that means pé
mi ní bá ti sọ yẹn màá tún padà lọ ṣàlùwàlà màá tún padà irọ́ náà dẹ̀ ní irọ́ ló ń pa wọ́n fi ń kó fíà sí wa lọ́kàn ni iṣó tó jẹ́ pé gáàsì inú ẹ̀ ló jáde wọ́n ní kò máa sọ wá pa iṣó mọ̀dì tí iṣó bá wá padà jáde wàá ṣẹ̀ tún wá lọ kírun irọ́ ni ọ̀hún fẹ́ kẹ́ só ni débi pé òórùn yẹn àwọn tó kù òfin ní gbọ́ ni wọ́n wá fi kọ́ lọ́run lọ́rùn wípé ọlọ́run ò fẹ́ kẹ́ só tẹ́ bá ń kírun torí pé tẹ́ bá só ọlọ́run ò ní gbàrún yẹn wọ́n fi kọ́ lọ́run lọ́rùn àìmọye irọ́ tó jẹ́ pọ́n pa fún wa tó fi kọ́ lọ́run lọ́rùn ọlọ́run òróró ọ̀hún kàn fẹ́ kẹ́ só ní mọ́ṣáláṣí ni o débi pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín wọn ò ní gbóòórùn ọ̀rọ̀ ní gbòòrò àìmọye tó máa wà níbi ìkan gan apàtẹ́ èèyàn kan tó máa só lẹ́gbẹ̀ẹ́ ṣé kóòtù wà fẹ́ni tó só ni ẹ̀sìn wọ́n fi ẹ̀sìn kó fi àsìn yín lọ́kàn ni o wọ́n fi ẹ̀sìn kó yín lọ́pọlọ ni lẹ́rú ọpọlọ ni o ọlọ́run òróró tó bẹ́ẹ̀ yẹn o ṣé jihad tó fẹ́ gbé wá sílẹ̀ yorùbá lélẹ̀ àwọn ọmọ yorùbá ò lè gbà wàláì àwọn ọmọ yorùbá nínú fámìlì mi bí mo ṣe wà mo ní christian àbúrò mi kan wà online báyìí nísìn christian ni muslim mo ní muslim bẹ́ẹ̀ ni a lè ń bára wa ṣe gbogbo à ń bára wa ṣe kò sí wàhálà bẹ́ẹ̀ ni so ẹ lè gbé yẹn wá sí ọ̀dọ̀ wa nílẹ̀ yorùbá kò jọ bẹ́ẹ̀ ni ẹjọ́ nítorí ọlọ́run ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ kí ni time ẹjọ́ jẹ́ wo time náà ok ẹ̀yin ọmọ nàìjíríà ìkànnì yìí o ẹ̀ dá o ẹ má jẹ́ kí n ẹ̀yin ọmọ nàìjíríà ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ̀yin ọmọ yorùbá ìkànnì yìí ẹ̀ dá o ẹ̀ dá bóyá nítorí ìyà tí Nigerian government tó ti fi jẹ yín ló jẹ́ pé ẹ ti believe pé online báyìí nísìn tẹ́ bá ti wà ní online ṣé rí ẹlòmíì nínú àwọn ọmọ yorùbá nínú àwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àwọn ọmọ yorùbá kọ́ máa jẹun tó bá ti rí 100 naira fi ra data báyìí wàláì excuse me tínú wọn bá ti ń dùn wọ́n ti yó nìyẹn ṣé ní Nigeria government bá sọ pé íńtánẹ́ẹ̀tì wọ́n fẹ́ pa íńtánẹ́ẹ̀tì lẹ́nìí àìmọye àwọn ẹlòmíì tó máa wọ kó máa o wípé kí Facebook má ṣiṣẹ́ kí TikTok má ṣiṣẹ́ kẹ́nìtì má ṣiṣẹ́ gbogbo íńtánẹ́ẹ̀tì àwọn ò tiẹ̀ fẹ́ íńtánẹ́ẹ̀tì mọ́ ní Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa wọ kó máa ọlọ́run ẹlẹ́dàá gbọ́ torí pé íńtánẹ́ẹ̀tì ìdùnnú ló jẹ́ fẹ́ lòmíì happiness tí íńtánẹ́ẹ̀tì ń fún ẹlòmíì wàláhì òun ló ń lọ yẹn ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ẹni tó bá ń ronú tó bá ṣàti rówó ra data 100 naira ní Nàìjíríà yẹn torí pọ́n ti fìyà jẹ wọ́n Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tó ti ẹ̀ lè pa íńtánẹ́ẹ̀tì rẹ̀ torí pọ́n mọ̀ pé íńtánẹ́ẹ̀tì yẹn gangan làwọn fi ń distract wọn táwọn ò jẹ́ kọ́ mọ̀ pé àwọn fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ ni àwọn wò lè parẹ́ wọn tó bẹ́ẹ̀ wọn bí aláya wọn dá àṣírí wọn máa tètè tù ní bẹ́ẹ̀ ni. so bí nǹkan tí ẹ ṣe ń ṣeré lọ ní online mo bá rí write up kan tí Ìbà Gani Adams tó kọ o ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní mo kàn sí àwọn pé ok má jẹ́ kí n ka write up wọn torí pé same náà ni Ìbà Gani Adams máa kọ náà wọ́n fún mi níṣẹ́ wọn ò fún mi lówó ni wọ́n fún mi ní owó wọn ò fún mi níṣẹ́ wọ́n fún mi nípò wọn ò fún mi níṣẹ́ ni pé jẹ́ kí n fi Ìbà Gani Adams sílẹ̀ má jẹ́ kí n ka write up wọn èmi dẹ̀ máa ń like kí n máa lọ sí the comments torí pé òótọ́ náà ṣe rí bí wọ́n ṣe movie ni àbí wọ́n ṣe nǹkan kan tí ẹ bá fẹ́ wò bí o ti wá gùn jù tẹ́ ẹ bá fẹ́ wò tẹ́ bá lọ sí àwọn ọmọ Nàìjíríà ẹ má jẹ́ pé Nàìjíríà ok Nàìjíríà general ṣá tí ẹ bá fẹ́ wo movie yẹn ẹ jọ̀ọ́ tó lọ mo fẹ́ já yín sí ọkàn ni o ẹ lọ síbi comment tẹ́ ẹ bá lọ síbi comment wàláì ṣe rí comment táwọn èèyàn bá comment yẹn ó ti jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tó wà nínú movie yẹn Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ ẹ ní láti wo movie yẹn mọ́ comment àwọn ọmọ Nàìjíríà lásán ó ti jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tó wà nínú movie yẹn wọ́n ti summarize ẹ̀ fún yín pátápátá in fact àwọn gbọ́ tún sọ ju bó ṣe movie yẹn lọ gan torí pé kí ló ṣẹlẹ̀ ó kú why eré ìkú ni ṣá ok ẹ má bínú o kí ló dé ṣe kú ẹ jọ ṣé mo ṣe wà online ó ti kú ṣá mi mọ̀ ok so anyway comment ẹ jẹ́ kí n mi mọ̀ nǹkan tó dé tó ṣe kú ṣá ok so ẹ jẹ́ ká comment kan fún yín tí mo rí ọmọ àlè làwọn ọmọ ẹlòmíì o Ọlọ́run kò dẹ̀ dáa bàbá wa ní Ìbà Gani Adams èyí tẹ̀ ń ṣe yóò dáa ẹ̀yin ọmọ Nàìjíríà kò dáa rárá Ìbà Gani Adams ni ó sọ̀rọ̀ yìí ó ní Ìbà Gani Adams kọ́mẹ́ǹtì àwọn èèyàn gangan ni mo fẹ́ kẹ́ gbọ́ o pẹ̀lú nǹkan tí Ìbà Gani Adams sọ kọ́mẹ́ǹtì àwọn èèyàn gangan mo fẹ́ kẹ́ gbọ́ Ìbà Gani Adams sọ pé I can put an end to banditry in 6 months if Yoruba governor give me their support Ààrẹ Gani Adams ló sọ bẹ́ẹ̀. Ààrẹ Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, has spoken out on the pressing security issue in southwest Nigeria.
Confident in his ability, Adam stated, "People are well aware of my capacity even before I become the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. I am always ready for war." Ọmọ kan dà kọ́ fún mi lómi. Ìkọ̀kan kó sí mi lọ́nà fún. I am always ready for war, anytime and any day. He expressed his dismay at the current state of insecurity in Yoruba land, where bandits are terrorizing innocent people. It's a disgrace that these bandits are oppressing our people despite our superior traditional power. The Yoruba people are known for their strength and resilience. Adams reiterated is committed to ending banditry in the southwest, stating, "If all Yoruba governors grant me their support, I guarantee that I will put an end to banditry in 6 months." Ìbá Gani Adams sọ pé àwọn máa put an end to banditry in 6 months. So n bá lọ síbi kọ́mẹ́ǹtì o, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀dá. Ìkan sọ pé Michael Akinuoye ó ní, "Na lie, you don't have anything to offer, you are just a noise maker, ààrẹ gbogbo social media." Ìkan náà tún sọ pé ààrẹ nonsense. Okay, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, kíní ló sọ bẹ́ẹ̀ o, Michael Olótù ló sọ bẹ́ẹ̀ o. Prince Gold sọ pé yímú ó tẹ̀ tún yímú yẹn ni yímú oníranù, ó pe yímú yẹn bí ìmọ̀ èèpà tó fi pé yímú oníranù yẹn ó pè ó ní yímú oníranù. Ìkan sọ pé irọ́ lásán Yorùbá level. Ìkan sọ pé Fúlàní darandaran kò ní dáa fún ìrandíran ẹ̀. Fúlàní lélẹ́yìn ń bu ó tiẹ̀ dá wọ́n sọ dáadáa wọ́n sọ̀rọ̀ dáadáa. Ìkan sọ pé Fẹnuwú géètì ọmọ tápà lásán. Òdà ò náìsì. Prince ló sọ bẹ́ẹ̀, Prince Rotimi Oyedeji ló sọ bẹ́ẹ̀. Ìkan náà sọ pé empty barrel. Olórin kan dẹ̀ kọ̀ọ̀dé ó ní empty barrel ló máa ń pariwo. Ó ní empty barrel. Ìkan sọ pé lóò ó bá rẹ́rìn ó yọ mi lójú gan ni. Ìkan sọ pé káàbọ̀ lórí irọ́. Ìkan sọ pé ọmọ ọ̀lẹ Kakanfò of Ọ̀yọ́ town. Ọmọ ọ̀lẹ Kakanfò. Wàláì kò sí èyí tó sọ good comment, kò sí èyí tó comment dáadáa ní ọgbọ́n. Ọmọ ọ̀lẹ ó ní ọmọ ọ̀lẹ Kakanfò of Ọ̀yọ́ town. Ìkan sọ pé what support do you want again? Or they should kuku hand over the state account to you. Ọmọ àlè ó ní support wo ló fẹ́, ó ní ṣé kan gbé state account lé wọn lọ́wọ́ ni, account state kan gbé lé lọ́wọ́ ni. Ó ní what support do you want again? Or they should kuku hand over the state account to you. Àbí ó tún béèrè ó fi question mark sí, question mark yẹn lágbára ó tìkì burúkú. Ó ní you are a liar. Ìkan ló sọ bẹ́ẹ̀, ó ní you are a liar and coward. Ààrẹ Ọ̀nà Kakanfò dancing K1 and Òṣùpá Saheed about you supposed to be at war front. Ìkan ló sọ bẹ́ẹ̀ ó ní ìkan sọ pé until they kill all of us, Mr. Adam, you are still waiting for governor approval. Ìkan tún sọ pé but instead of social media here, he knew those people to contact and they will give him go ahead. Àbí ó di ìgbà tí bandits bá gba gbogbo ìlú tán kí wọ́n tó fún wọn ní àṣẹ ni. Eléyìí tẹ́ sọ̀rọ̀ tó dáa. Ìkan ní no, the government don't honor you when you go to them as CSO of their state. They ought to have hired him secretly and quench those killers. Then later tell us the secret. Or make sense. Because you are after money there. Nothing disturbing you from going there. Only you are after money there. Nothing disturb you from going there and speak with people. And Kabiyesi, they are just to say, they are just to show your concern and feeling. Does that need governor approval if truly your position is all over Yoruba domain? Ìkànnì kò yẹ lóye yẹn àfi aṣọ funfun ní pátì ní gbogbo ìgbà ẹgbẹ́
oyè rẹ̀ fún ẹgbẹ́ oyè yẹn fún Sunday Igboho mama dá wàhálà lẹ̀ o Sunday Igboho sọ fún mi pé òun fẹ́ joyè kò yẹ lóyè yẹn àfi aṣọ funfun ní patí ní gbogbo ìgbà ẹgbẹ́ oyè yẹn fún Sunday Igboho ọmọọba báwo lè máa ń sọ náà pé Sunday Igboho Ìjàsóyè ṣàmú ti gbàgbé orin yẹn okay ìkànnì yẹ̀yẹ́ man ìkànnì why are you waiting for the governor sir wọ́n béèrè ló béèrè ìkànnì na láìjọ you don't need anybody ìkànnì sọ pé okay good what kind of support do you need from all governor is to buy gun for you like convoy money because I don't know the type of support do you need Adam ìwọ tó jẹ́ pé fẹ́ǹsì wall ilé rẹ bíi ti ọgbà ẹ̀wọ̀n Iléṣà ni ṣé fẹ́ǹsì ọgbà ẹ̀wọ̀n Iléṣà ṣó tóbi gan ni bọ́bọ́ yóò dá ọ̀rọ̀ mi ò dá ó ní ìwọ tó jẹ́ pé fẹ́ǹsì wall ilé rẹ bíi ti ọgbà ẹ̀wọ̀n Iléṣà ni olérin ńlá ní security ní kòkó Yorùbá yẹn dáadáa mọ́tò 10 tún fún outing ọjọ́ kan ó ní tí bá Gani Adams bá ń jáde lọ fún outing ọjọ́ kan pé mọ́tò 10 ló máa ń tẹ̀lé mọ́tò 10 fún outing ọjọ́ kan kí ló dé tí gbogbo ìdọ̀tí ènìyàn àti onírọ́ tó yẹ kó wà ní Áfíríkà Nàìjíríà ní gbogbo wa kalẹ̀ sí títóbi Ọlọ́run rẹ̀ ó ní kí ló tó jẹ́ pé gbogbo ìdọ̀tí àwọn onírànú àwọn olè tó yẹ kó wà tó yẹ kó pín sí gbogbo Áfíríkà pátápátá Nàìjíríà ní gbogbo wọn wá kalẹ̀ sí ó ní títóbi Ọlọ́run ó tún gbé títóbi fún Ọlọ́run ìkànnì ceremonial warlord kò dáa o ìkànnì o ìkànnì I prefer the great Igboho ẹ má dá wàhálà lẹ̀ Igboho ò nídìí oyè ìkànnì ẹnu já wáyà the 9 billion under Jonathan administration don finish ìkànnì ṣe 9 billion tí Jonathan fún nígbà administration yẹn ṣé ó ti tán ni ẹ wò ó pọ̀ ó ti sùn mí ó pọ̀ gan in fact ní gbogbo àwọn kọ́mẹ̀ntì yẹn máa lọ bí 50 èèyàn kan séèyàn méjì péré ló sọ̀rọ̀ tó dáa èèyàn kan sí tó bá ń pèèyàn ní tó bá ń pèèyàn lóyún báwo ló ń sọ tó bá ń pèèyàn lólè kò yẹ kéèyàn máa gbọ́ ọmọ ẹran jò ẹni tó bá fi joyè àwòdì mi rò bí pé mi ìbúyín bíbá Gani Adams o kábíyèsí o mo yí ká ọ̀sùn ìbàdàn Gani Adams mo yí ká òsì o kádé ó pẹ́ lórí o kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ mi ìbúyín bá Gani Adams mo kàn ń sọ̀rọ̀ ni o ẹ má bínú bàbá mi lẹ jẹ́ o kábíyèsí o èmi kàn rò bí pé bí atọ́ bá fìyàn joyè àwòdì ó yẹ kéèyàn lè gbẹ́dìyẹ ni torí pé mo rí pé ara ò ta yín gbogbo bó ṣe ń pààyàn wọ́n ń pààyàn ní Kababa ńlá wọ́n ń pààyàn lókè ọdẹ wọ́n ń pààyàn ní Kogi wọ́n ń pààyàn lẹ́gbẹ̀ wọ́n ń pààyàn lóńdó wọ́n ń pààyàn wọ́n tún ti gbé announcement kan jáde nísìnyí pé wọ́n tún lọ sí ṣékìtì àbóǹdó ni àwọn bandits wọ́n tún ti kọ lẹ́tà sí wọn pa wọn bọ̀ ẹ̀ẹ́dẹ̀ tara ṣe nǹkan kan kò dá bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ní ìsọmọ kéékèèké ni wọ́n àwọn tó wà jobless ni tó yẹ pọ́n ti rí 100 naira credit lọ́rà tó fi ń type gbogbo nǹkan tó bí almost 50 comments èèyàn méjì péré ló kàn support àwọn tó kàn support yẹn náà wọ́n kàn sọ pé tẹ́ bá lọ bá ọkàn fún yín advice ni kì í ṣe pọ́n support yín náà ọkàn tẹ́ bá lọ bá wọn bá wípé àwọn bá máa dá yín lóhùn ni kì í ṣe pọ́n support wọn fi taratara support yín náà bíbá Gani Adams ẹjọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín ni ẹ má jọ pa wá tán ẹ̀yin lọ fún lórí Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ dìde ẹ gbé bọ́dì ẹ lè fẹjọ́ kàsùn ká torí àwọn gọ́fìmẹ̀ntì wa àwọn náà lọ gbébọn láwọn Fúlàní lọ́wọ́ pé kọ́ máa allege ni o allegedly ni o tán ní kó máa pa wá torí pé tí ò bá rí bẹ́ẹ̀ náà ni wọ́n rí pọ́n pa wá wọn sọ nǹkan kan àwọn ọba náà dẹ̀kẹ́ lélẹ̀ kì í ṣe gbogbo wọn o but púpọ̀ nínú wọn wọ́n gba ṣàkọlẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní gbé màálù fún wọn tó bá ti fẹ́ ṣe pátì wọn ò lè dá sí i wọ́n ti jẹ dodo wọn ò lè so dodo mọ́ Ìbà Gani Adams sọmọ ẹgbẹ́ náà ọmọ ogun wọ́n gba ọmọ ogun yìnyẹn alágbára ní amọ̀pẹ́ lágbára mí ìjiyàn ẹ lágbára ẹ dìde ẹ jẹ́ ká ṣe gbẹ̀rẹ̀ pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán jà ló ń dà ní torí Ọlọ́run bàbá Awólọ́wọ̀ náà ti sọ pé àwọn fúnra la máa gbára wa sílẹ̀ ojú Ọlọ́run pẹ̀lú ojú yín là ń gbọ́kànlé táwọn èèyàn bá máa sọ ní ìsìn ẹ bá pe Sunday Igboho ẹ bá pe Sunday Igboho ṣe Sunday Igboho dẹ̀kẹ̀lé lè wọ́n gbé wọ́n tẹ̀lé wọn lórí wọ́n sì sí gbogbo àkáǹtì wọn kò sí ohun tí ṣe Sunday Igboho lè ṣe lóòótọ́ wọ́n try best wọn ṣùgbọ́n kò lè dàbí titi yín ẹ̀yin lọ́ọ́ fi joyè yìí torí Ọlọ́run bá Gani Adams ẹ jẹ́ gbóṣùbà fún yín báwo lọ ṣe ń ṣòṣùbà yẹn náà ẹ wò mo gbóṣùbà fún yín ẹ jọ̀ọ́ bàbá mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jèbù rẹ àwọn olùgbẹ́bẹ̀ tó bá yẹ pé inú ọ̀rọ̀ tí mo sọ mo ti ọlọ́màjà àṣìsọ mo ti sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ẹ má bínú ọmọdé kì í mẹ́ẹ̀kọ́ jẹ
kó má ra lọ́wọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ yín o ẹ fi ṣoṣùn ẹ fi para ẹ fi ṣoṣùn ẹ fi para ẹ má bínú sí mi ọmọdé ni mí ẹ ṣé mo dúpẹ́ o oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé ẹkọ ìbínú ẹ ṣé gan-an ẹ ṣé ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o ọ̀rọ̀ òdédé bà lórùlé o ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o ẹ ṣé brother mi ẹ ṣé mo dúpẹ́ thank you so much ẹ ṣé inú mi dùn brother mi fún mi lówó brother mi fún mi lówó brother mi fún mi lówó fọ́sọ̀ owó tí máa kọ́ gbà ní ayé mi lélẹ́yìí o mi gbowó rí o brother mi fún mi lówó ẹ ṣé gan kò ní tán bẹ́ẹ̀ mi gbowó rí láyé mi mi gbowó rí ẹ ṣé brother mi ẹ ṣé gan kò ní tán bẹ́ẹ̀ a máa ju yín ṣe ẹ kéré lóyìnbó délé thank you so much mo really appreciate yín ẹ ṣé gan I love you all bye ẹ ṣé gan bye.